Praise the Lord. If you are here with me, I want you to shout hallelujah very well, so that even the heaven will recognize your presence in this place. Praise the Lord. Amen. Amen. There is no doubt you are here. Kò sí iyèméjì nínú rẹ̀, o wà níbí. In the presence of the Lord. Níwájú Ọlọ́run. And I want you to know this. Mo sì fẹ́ kí èyí kó di mímọ̀ fún ọ. If I told you are here for the first time. Tó bá tilẹ̀ jẹ́ pé ìgbà àkọ́kọ́ rẹ̀ nìyí níbí. You have never been to this area at all, talk less of coming to this assembly. O ti ẹ̀ tí ìdí àyíká àti agbègbè yìí rí, káàtì ẹ̀ tó bá ṣẹ̀ wá sọ pé o wá sí gbọ̀ngàn yìí. As long as you are here. Níwọ̀n ọgbà tó ti wà níbí. In the presence of the Lord. Níwájú Olúwa. God has ordained you to be here this morning. Olúwa ló ti ṣètò rẹ̀ sílẹ̀ wípé kí o wà níbí lónìí. That is, you are here by the very ordination. Eléyìí tó túmọ̀ sí pé nípasẹ̀ ìtọ́ni àti ìdarí ẹ̀mí mọ́ ló ṣe wà níbí lónìí. You are not manipulated to be here. A ò kàn án nípa òmu wọn ní àyídá ìgbà láti wà níbí lónìí. But God of heaven has brought you here this morning. Ṣùgbọ́n Ọlọ́run ọ̀run fúnra rẹ̀ ni ó mú ọ wá sí ní òwúrọ̀ yìí. And it is for a purpose. Ó sì wà fún ìdí kan ni. And what is that purpose? Kí wá ni èrèdí yìí? To meet with you. Láti bá ọ pàdé. To do you good. Láti ṣe ọ ní rere. And to run special miracle in your life. Àti láti ṣe àkànṣe ṣàmìṣe ìyanu nínú ayé rẹ. And whether the devil like it or not. Bí èṣù fẹ́ ni tàbí ó kọ̀. Whether the enemy like it or not. Bóyá ọ̀tá fẹ́ tàbí wọ́n kọ̀. Whether the household wickedness like it or not. Bí ogun ìdílé fẹ́ bí wọ́n bá ti ẹ̀kọ́. Today. Lónìí. The Lord will surely meet with you. Olúwa yóò bá ọ pàdé ní dandan. Amen. And we turn around every situation in your life. Yóò sì yí gbogbo ìgbésí ayé rẹ padà sí rere. Right now. Lọ́wọ́lọ́wọ́ báyìí. We want to lis ten to the word of God. A fẹ́ lọ tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run. And the Holy Spirit has chosen one of our father in the Lord to minister to us. Ọlọ́run ẹ̀mí mímọ́ fúnra rẹ̀ ti ṣiyan ìránṣẹ́ rẹ̀ láti bá wa pàdé, láti bá wa sọ̀rọ̀. And whatever you hear this morning. Ohunkóhun yòówù tí o bá gbọ́ ní òwúrọ̀ yìí. Grab it. Mo fẹ́ kí o gbá mú. Work on it. Kí o sì ṣiṣẹ́ lé lórí. And it will turn around your situation. Yóò sì yí ìgbésí ayé rẹ padà sí rere. And I can assure you. Mo sì lè fi dá ọ lójú. Your life will not be the same again. Ayé rẹ kì yóò wà bákan náà mọ́. Amen. Today. Lónìí. Shall be a memorable day in your life. Yóò jẹ́ ọjọ́ mánigbàgbé nínú ayé rẹ. That is a day you will always remember for good. Ọjọ́ sì wà máa rántí sí rere. Do you believe? Ǹjẹ́ o gbàgbọ́? If you believe that. Bí o bá gbàgbọ́. Begin to bless the name of the Lord for that. Bẹ́ẹ̀ni ìbùkún fún orúkọ Olúwa fún eléyìí. Yes. Thank you, Jesus. Jésù ò ṣe. Thank you, Jesus. Jésù ò ṣe. Because heaven recognize your presence here this morning. Nítorí pé àrùn dá ọmọ wípé o wà níbí láàrin wa ní òwúrọ̀ yìí. I say heaven represent, heaven recognize your presence here this morning. Àrùn dá ọmọ wípé o wà níbí ní òwúrọ̀ yìí. Because there is a special miracle for everyone that come to this place today. Nítorí pé iṣẹ́ mi àkànṣe wà fún gbogbo àwọn tí wọ́n ti ní òwúrọ̀ yìí. I can assure you. Mo lè fi dá ọ lójú. There is a special miracle for everyone. Gbogbo ẹnìkọ̀ọ̀kan tó wà níbí lónìí ní àkànṣe iṣẹ́ mi iṣẹ́ ìyanu wà fún. There is a special miracle for every family. Gbogbo àkànṣe ìyanu wà fún gbogbo ẹbí kọ̀ọ̀kan lónìí. Just believe. Ṣáàtì gbàgbọ́. I say just believe. Mo ní kò ṣáàtì gbàgbọ́. If you believe. Bí ìwọ bá gbàgbọ́. You shall see the glory of God. Ìwọ yóò rí ògo Ọlọ́run. Yes. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ò ṣe. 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 I can't hear you. Mi ò gbọ́. Say thank you, Jesus. Sọ pé Jésù ò ṣe. I want you to echo that. Thank you, Jesus. Sọ pé Jésù ò ṣe. There is a miracle going on in your life right now. Àkànṣe ìyanu ṣẹlẹ̀ ní ayé rẹ báyìí. Special work of miracle. Àkànṣe iṣẹ́ mi ṣàyanu ṣẹlẹ̀ ní ayé rẹ. Special work of miracle. Àkànṣe iṣẹ́ mi ṣàyanu ṣẹlẹ̀ ní ayé rẹ. Special work of miracle. Àkànṣe iṣẹ́ mi ṣàyanu ṣẹlẹ̀ ní ayé rẹ. Special work of miracle. Àkànṣe iṣẹ́ mi ṣàyanu ṣẹlẹ̀ ní ayé rẹ. Special work of miracle. Àkànṣe iṣẹ́ mi ṣàyanu ṣẹlẹ̀ ní ayé
I say special work of miracle. In your life. In your family. In your work. In every facet of your life. Thank you, Jesus. Yes, Oshé. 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 Aha. Yes. Bene. Thank you, Jesus. Yes, Oshé. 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 In Jesus' name we pray. Amen. I want to remind you again. Mo fẹ ran leti lekan si. For the benefit of visitors and newcomers. Wọn anfani awọn alejo ati awọn to ṣẹṣẹ wa fun igba koko. God told us. Oluwa ba wa soro. When this program was in preparation. Nigba ti an gba sa ta n gbaradi fun ipade yi. He said. O wi pe. Among other things. Laarin opolopo kan ti o so. I should tell his people to invite their friends and neighbors. O ni so fun awon eniyan mi ki won pe awon ore won ati awon labagbe won wa. He said tell them. O ni so fun won. Their colleagues. Awon ara won. Anybody you know. Awon eyan ti e ba mo. That he need miracle. Ti e mo wi pe o nilo iyanu. He said bring them. O ni e mu won wa. Encourage them to be here. E gba won ni moran ke gba won ni oju lati ma wa nibi lati wa ni sibi. And tell them with confidence. Ki e si so fun won pelu igboya. Saying. Wi pe. Look. Hey, arawo. This is a divine invitation. Ipe atoke wa leleyi. If I invite you to the place and the other day you discover that you are not satisfied. Anytime I come to you for whatever invitation, don't listen to me again. Oluwa so wipe ki a so fun awon ti a ba pe wa wipe e so fun won wipe ni gbogbo igba ti mo ba ti pe yin ti e ba wa sibi ti e wa si pade yin ti e ba ba iya Olorun pade ti e ri ayi pada si rere ni gbogbo igba ti ba tun pe yin e ma se dami lohun mo. He said. O wipe. Anytime I invite you. Ni gbogbo igba ti mo ba ti pe o fun ipe. Don't give me response. Ma ti e dami lohun rara. God, for God of heaven to go to that length with us. Ki Olorun orun ko le lo si ru ipele bayi fun wa. Certainly. O da mi loju. It's not for fun. Ki se fun ere rara ki se fun awada. And what a privilege. Anfani la wa ni eleyi iru anfani wo le re. Are we better than other people? Laarin gbogbo awon mi. For God of heaven. Olorun orun. Give me an assurance. Ko fun wa ni idaniloju. That he will surely meet with as many as are able to step into this or, this or into this place today. Wi pe gbogbo enikankan iye awon eyan ko si bi o se le po to ti wa wa si gbogbo yin loni ohun Olorun orun ohun o ba won pade. And therefore nitori idi eyi as ministration is going on. Bi ise iranse se wa n lo lowo. Don't assume that these people are wasting our time. Ma se wa lero wipe awon wonyi won fi akoko wa sofo din. What all these special numbers song ministration and so on and so forth. We have come for miracle. These people are wasting our time. They are delaying us. No, don't say that. Immediately you step into this place, according to him, which I know that you cannot lie. He said, for the fact that you make up your mind to be here, he said he has started to do some things in your life, that is to work out as a miracle. Talk less us. Immediately you enter into this premises. And therefore, this morning, come with faith. God has started doing some things in your life, which I am very, very sure you will come back to share your testimony. Amen. O da mi loju wipe ni dandan o pada wa lati wa jeri re nitori wipe ke ma se so wipe awon te ma koko mi sofo oruwo ni won ko yi iru kini won se yi ni won gba to ti wa sibi to ti fese re tebi o da mi loju wipe Olorun ni iyanu fun o yo si pada wa sibi lati wa jeri re. You have not come to meet with any mortal man. Ki se ni yele la lo wa pa pade nbi rara. Where is the pastor? Pe ah iranse Olorun wona oluso agun
someone down below. Oh, prophet, what did they call themselves? I cannot say for the question. No, you have come to meet with your creator. I let that go to work by the money. You have come to meet with your maker. I let that and go down go to work by the money. You have come here to meet with your God. I'm not rude, I work by the money. Because he is that miracle worker. Need to go on, you only share me, only share Yano. Do you believe? In job by Bobby. Jesus said, yes, we be. If you believe, be what about that boy? Ye shall see the glory of God. And today, Lonnie, you will surely show the glory of God. I say, you will see the glory of God.